ìgbà ìmọ̀ máa lélẹ́yìí o ìgbà ìmọ̀ mo mu tí yó lọ́mọ jẹ́ ń ṣe ọ̀rẹ́ lọ́mọ jẹ́ ń ṣe mo ṣèṣìṣe lọ́mọ jẹ́ ń ṣe ìgbà ìmọ̀ máa lélẹ́yìí o kólúwa dáríjì ní ẹ̀lẹ́ bàbá wa o. ẹ̀wọ̀n kúrò lẹ́ pẹ̀lẹ́ sá o àwa ni ẹ̀pẹ́ rí a. mo ní àmọ̀rí yìí Ọlọ́run ṣeun àìrèwú lọ́sàn-án. ìta gbédání náà ló sún adẹ́yìn ẹ dákun kí lorúkọ yín. orúkọ tèmi ni Muhammadu Tajudeen Ayọ̀bámi Lawal. àdúgbò wo. mo ń gbé ní Àkóbọ̀ báyìí o. ọmọ Àkóbọ̀ ní. ọmọ Àkóbọ̀ kan ni mí o. ọmọ ẹ̀dẹ́lẹ̀ ń gbé lọ́kọ̀ wa bọ́lọ̀ mọ bó ṣe jẹ́. ọmọ Ìrèfín nílé Jagun Ayéládé Jagun kú ẹ̀kẹ́ okọ̀ yẹn náà okọ̀ ńlá lẹ̀ wù dẹ́. lókè Ìrèfín. ẹ ṣeun n ta wá báyìí fún kò sí ẹni náà nú ayé tí ò ti ṣèwé rí ẹṣin ó sì yan lágódó ń gbó bẹ́ẹ̀ni. màálù sì yan lẹ́gbọ̀rọ̀ ìyàwó ọ̀nà tẹ́ ẹ rí hun bàbá ó sì yan bọ̀ ọmọge bẹ́ẹ̀ni. kò sí ní tá a lè fèwé ṣe. àwọn àkókò kan ń bẹ yálà nígbà èwe tàbí gbà tẹ́ ẹ ti dàgbà gan tẹ́ ẹ ti ṣe tẹ́ àwọn pé kí n mú ti àbádé bẹ̀ báyìí o ayé agbọ́dọ̀ bá ń gbọ́ yìí tẹ́ ẹ ti ṣe sẹ́yìn tẹ́ aràn títí ń dùn yín pé kò yẹ kéèyàn dánrẹ́ wò tọ́mọ kéèkan bá dánrẹ́ wò rú àkókò yìí èyí ò bólẹ̀ gbà. àwọn ìgbà ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀. ẹ sọ náà ni mélòó la fẹ́ rántí. ọ̀rẹ́ tóbi káfọ̀ bẹ́ẹ̀ bò. mo rántí kan nígbà mo wà ní iléèwé mọ́dá ngbà ìmọ̀ náà sì ni àwọn ọ̀rẹ́ mi tàjọ ń ṣe ọ̀rẹ́ ńgbà tàjọ wọn kíláàsì ńgbà náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ló ní girlfriend èmi ò ní. ní tẹ́ ẹ ṣe lábẹ́ ni. mo lábẹ́. àkàládé. mo wò wípé ìwé ni mo wá kà mi bá tóbìnrin wá wọ́n bá sọ mí lóko tí èsì tèmi. wọ́n ní àkúra ni. wọ́n lákúra ni mí ó ti yé yín nígbà tí mo wá wò pé ṣé ọwọ́ àdìpín àwọn obìnrin wọn àti obìnrin sí mi ẹja mọ ìyá ẹja wò náà bọ́yá nígbà tí wọ́n. àwọn ọ̀rẹ́ yín náà nù. àwọn ọ̀rẹ́ mi ni. àwọn ọ̀rẹ́ yín wo ni ẹ lè dákọ bíi mẹ́rin tó ti obìnrin sí yín tẹ́ pé lágbájá ẹ̀kọ́ kúkú lè ṣe ń gba àwọn òrómìn pẹ̀lú yín tó ti mẹ́ sí yín. ìkan jẹ́ Ọlásùnkànmí Tajudeen. olókọ yín. olókọ mi ìkan jẹ́ Wáìdì. ìkan jẹ́ Lékan tiẹ̀ gbóná tiẹ̀ pọ̀. sukùl wo lẹ lọ lọ́dún náà. ICC Modern School ni. nílùú Ìbàdàn. ICC Ẹlẹ́jẹ̀ wọ́n pè ní Ẹlẹ́jẹ̀. school Ẹlẹ́jẹ̀ agbègbè wo ló wà. ní Adékilẹ̀ ni Adékilẹ̀ wọ́n pè Guduwili ńgbà náà ní Guduwili Ọlọ́ọ̀lẹ̀ ẹgbẹ́ ibẹ̀ ní school wa ńgbà náà tá a ti ń kàwé. wọ́n wá ti obìnrin sí yín pé kẹ́ ẹ máa bá ń ṣe ẹ̀yin tẹ́ ẹ lè ṣe. èmi wọ́n wá sọ lẹ́nu wọn ni mo lè ṣe nígbà tí ń bẹ̀rẹ̀. ta ni ẹ kọ́kọ́ tì sí yín bàbá. èèyàn gbọ́dọ̀ gbàgbé obìnrin ò ní gbàgbé ẹjọ́ ọ̀bálẹ̀. ṣé mo lè rántí ọmọ yẹn Mọ̀dínátù. ẹ bá ń lé ní abẹ́yìn lẹ já pálí ẹ̀. mo bá ń lé o wọ́n ti já. òun ti dídò láti kékeré. ó ti já skéèlì ọmọ Odòye ni mo rántí ilé wọn lódòye. ń bolẹ̀ ti kọ́kọ́ ṣe inú sùkúù ni abẹ́ lórí òrùlé abẹ́ bọ́yìn ìkùlé abẹ́ gbé jáde nínú ọgbà iléèwé. inú ilé kẹ ẹ mọ̀ pé nǹkan téèyàn fẹ́ sáré ṣe téèyàn ò dẹ̀ sí irú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. ìmọ̀lẹ̀ akọ síta kọ. ó dà pé ibi tó mú mi lọ nílé wọn lódòye náà ni bàbá rẹ̀ ò sí nílé ìyá ti lọ ọjà bàbá bọ́ sẹ́ǹkùlé. ẹ̀kùlé láìsẹ̀ ní. ẹ̀kùlé láìsẹ̀ ní. ńlẹ̀ẹ́lẹ̀ gbogbo ojúgbó yóò ní máa bó. ẹ̀ńbẹ̀ńbẹ̀ ni. àṣewé rí bàbá gbogbo bí ó kó mọ́lẹ̀. orúnkún mi bó lóòótọ́ ní tí èèyàn wá sí ọ̀dà bẹ́ẹ̀ pé mo wà lálùjẹ náà àwọn ọ̀rẹ́ mi àṣẹ tí mi gbẹ́ngbẹ́ tí ń pè mí sí àṣẹ tí ń gbádùn rè. ọmọbìnrin náà ń wò pé ẹ kàn wọ́n ti sọ fún pé kò lè ṣe sálọ bẹ̀ kó gbọ́ bẹ́ẹ̀ni ẹ̀ máa náwó fún bẹ́ẹ̀ gbà náà. owó lọmọléèwé nílọ ìwọ̀nba náà ni ní ká fún ọ ní tọrọkọ bọ̀ náà lówó owó lọmọléèwé nílọ nígbà tí wọ́n wá ṣèyí òtán. nígbà ẹ̀ ṣe tán àwọn ọ̀rẹ́ rẹ̀ kọ̀ọ̀kan ní ń gbórí wọlé kí n mọ́ fọ̀rọ̀ gùn. èwo lọ̀rẹ́ kejì tó gbórí wọlé. jẹ́ Bọ́lá kí n jẹ́ Bọ́lá. mo lè gbéyàn lọ. Bọ́lá ni. mo lè gbéyàn lọ. ilé ọ̀rẹ́ mi tí mo sọ pé àwọn yẹn gbóná àwọn Wáìdì àwọn tí ń ṣe rẹ̀ tẹ́lẹ̀ àwọn ń try ilé rẹ̀ mo gbé lọ. ṣe ẹ báyọ̀ náà lé.
ilé kẹ́ látọdún tó pẹ́. àwọn ọmọdé àwọn yìí ti jájà wọ́n ti jájà wá lọ kí ni àwọn táì jáde táì sí. nígbà yẹn wá kúnnà kí ni kìlọ̀ sẹ̀ lẹ́yìn ìgbà náà tó yẹ kó tẹ̀yàn lé sẹ́ kìlọ̀ dánwò yìí. àwọn ọ̀rẹ́ tí mo mú fẹ́ tó márùn-ún ọ̀rẹ́ kan náà wọn wà jẹ́wọ́ fúnra wọn nígbà tí ó ti di mọ́lí ó ti di mọ́lí. ń dùn làṣírí tú. àṣírí tó tú àṣírí ẹjẹ ìrántí àṣírí tó tú àwọn ọ̀rẹ́ mi náà ni kó bá mi sùkú. lọ́nà wo. ìkànnì ọmọ tí mo mú mọ́lẹ̀ báyìí ti. ẹ sọ̀rọ̀ pé bàbá. ìkànnì ọmọ tí mo mú Ọ̀sádìjà. ẹ jẹ́ pàkúté tí mo kété mọ́lẹ̀. Ọ̀sádìjà. abẹ́jọ́ fún àti kété. ọba lọ rìpọ́ọ̀tù mi nǹkan tá a sì ń pọ̀ ní kọ̀rọ̀ pé kẹ́nìkan kan mọ́ ló bá tú mi ta. kí ló béèrè lọ yín tó fi dàbí kó tó gbà láàfin kí ló béèrè tẹ̀ fún. ń gbà owó fún ni ìlú mọ̀ ń gbà sísìn bàbá ó fún mi lówó oúnjẹ wá sùkúù láàárọ̀ sísìn ni màá gbà lówó oúnjẹ tàbá dẹ̀ ti fẹ́ jẹun ní ibi àti máa ń jẹun lọ́rùn wọ́n pè bẹ̀ ní ẹ́mbásì. ẹ̀ka rẹ̀ ẹ́mbásì ti ìlú èbó àbí torí ta pẹ́rín. torí ta ti lu sùkúù ẹ̀yà ṣiṣẹ́ ẹlẹ́jẹ̀ náà ni o ẹ́mbásì wọn sọ bẹ̀ ibẹ̀ láti máa lọ jẹun ibẹ̀ láti jẹun tí wọ́n bu ọbẹ̀ tí pa ìrún pa ńlá ráìsì wà ń bẹ̀ ráìsì à ń jẹ ráìsì à ń jẹ àmàlà ẹ̀wà à ń jádàlú ẹ ṣeun à ń jádàlú ń bẹ̀. mọ̀nkí tí a máa pè nù ńgbà náà lọ́hùn mọ̀nkí ẹ bá ń bu mọ̀nkí abọ́ ọ̀gá ni ẹ jẹ ní jẹ tán mọ́. àṣírí sàtú. àṣírí tú o wọ́n nà mí o. tánẹ̀. àti sàwa ni o. wọ́n gbé wá sí assembly ni wọ́n gbé wá ní. assembly wọ́n gbé mi wá o. wọ́n wá kàńtẹ́ ẹsẹ̀ fún wọ́n kà sáré dé lárúbá bí wọ́n sọ̀rọ̀. ọ̀gá tó nà mí lọ́dún náà yìí lè gbàgbé oko rẹ̀ láyéláyé. kí lórúkọ ọ̀gá. ọmọ Ògùn state ni wọ́n ń pè ní Sófẹ́lá ni tó bá náyàn ànàdàkú ni wọ́n fà mí lẹ́sẹ̀ ní tàntàntàn wọ́n ní irú ẹ̀ ọmọ iléèwé kí lọ wá débẹ̀. ní assembly wọ́n sọ ń tẹ́ ẹsẹ̀ fún wáyé ń bẹ̀. wọ́n sọ. wọ́n náà mọ yìí wọ́n ní ìwé ní ẹni wọ́n wá kà o ìwé ní ẹni wọ́n wá kà o. wọ́n kira wọn lẹ̀ nínú ilé kúlú sọ. ọ̀tọ̀ wọ́n kira wọn mọ́lẹ̀ wọ́n kira wọn mọ́lẹ̀ asádùpẹ́ fọlọ́hún dúpẹ́ fọlọ́hún. nígbà tẹ́ wá jáde iléèwé ṣé kẹ́ni tó ti dùn mọ́ yín o sọ́sù kó rárá yín lónìí. ó lọ àṣẹ fẹ́ kú téèyàn bá ti dán nǹkan wò lẹ́ẹ̀kan ńgbà pé a ní nǹkan dùn nǹkan tó dùn bó lè yẹ sí àpò ẹ̀kú òbí nǹkan tó dùn ó ti ṣe mọ́sẹ́ gbé lẹ́ẹ̀kẹ́ mi. ẹ wá gbà pé ọlọ́run ọba ló ṣe tí ń bẹ́ o. ọlọ́run ni. ẹlòmíín lọ ṣe bá náà tí ò wá mójútó nǹkan kan má tí ó kà ṣe wá kàwé jáde kí lẹ kà báyìí tí kí lẹ kà. a dúpẹ́ fọlọ́run o nígbà tá a kúrò ní mọ́dá a padà sí secondary school akọ́ṣẹ́ tí sòkò fún. ẹ gbé kí ni wọ secondary school náà. gbogbo obìnrin tí ẹ bá tún rí mẹ́rin náà lílé mú kẹ́hìn lé mú bí akọ aláǹgbá. ti sí secondary school náà mo kọ́kọ́ gentle bẹ́ẹ̀ kó tó wá di pé ká fi wojú lẹ̀ ẹ tó bẹ̀rẹ̀ iṣẹ́ lójú pálí. àwọn ọ̀rẹ́. school wo lẹ tún lọ. mo lọ sí Odùduwà college nílé Ifẹ̀. bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ kú mbẹ́. gbà mo kú mbẹ́ mo darí sí ilé ẹ̀kọ́ gbogboṣe ní polytechnic ní ilé Ìbàdàn bẹ́ẹ̀ ni a lọ àṣẹ OND àṣẹ HND alihamudulilayi àdẹ̀síṣẹ́ ìjọba. ṣe ẹ ti a fi sinna alẹ báyìí ẹ̀sán gbogbo ayé dáwà ni. mo ṣe sinna o ṣe sinna o mo ṣe sinna o. òdodo aya yín láàrin ìṣẹ́jú kan lẹ́yìn ìyàwó láàrin ìṣẹ́jú kan ṣe sinna o. ẹ gbà wọn mọ́ra ọjọ́ ti lọ ìṣẹ́jú kan àyà. Ọlọ́run ẹ̀yin tí ẹ wà tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ ká má kọjá yìí wa Ọlọ́run dẹ̀ máa gbàdúrà wa. ìwé ni kí wọ́n mójútó. ẹ mójútó ìwé yín o. wọ́n má bàa sí iná lọ. ẹ má bàa sí iná lọ o. ẹ ṣeun ó kọ́ yín lẹ́ẹ̀kan sí. Muhammadu Tajudeen Ayọ̀bámi Lawal orúkọ mi.